Ìbàdàn nílé Balùyọ̀ lé mo dé bí mo ti ń dé. Ìlú Ògúnmọ́lá ológbòjò kẹrin lójú ogun owó ṣòkòtò kẹbẹrẹ bí ìjà. Ìlú Ìbíkúnlé alágbàlá ìjàyà mo dé bí mo ti ń dé. Àgbàlá Bíkúnlé ti dókòókò ó sáré àgbàlá Bíkúnlé jókòó bá bẹ lómi lọ. Ìlú Àjàyí Ògìdì Olú oníkànga ìjìpọ̀njà yóò máa gbórí ẹ̀fọn sá fìlàfìlà. Ìbàdàn lẹ́hìn máa fòtóró ṣeun ẹbọ. Lẹ́hìn máa gbọ́ sásá mọ̀mọ́ sá o. Ìbàdàn ọmọ agbọ́n yáyà mọ̀mọ́yà. Ọmọ alájẹ̀nú nìyẹn èsì dákun ẹ jẹ́ kógun ó rọra sí mi wọ́n ti ní togun lákò Ìbàdàn. Ìbàdàn ọmọ àrọ́pọ̀tọ́ ọmọkùnrin ìdá tí pọ́tà sílẹ̀ kógun ó tó dé. Ìbàdàn là ń kí kó wọ́n jagun wá o. Títún bá nílẹ̀ wọ́n ogun kíkan Ìbàdàn ọmọ àjòrò sùn. Aláké ló nílùú Ẹ̀gbá àtàwọn ìjà lọ́lọ́dẹ Òṣogbo. Irúwá ògiri wá ṣe bóun ló pín ilẹ̀ nìbàdàn. A kì í wáyé ká mọ́ lárùn kan lára níjà gbòòrò níjà Ìbàdàn. Ìbàdàn ooo ilẹ̀ ọmọ àjẹgbín o. Ọmọ àjẹgbín ọmọ àjẹ ìkara wọn máa fi ìkara wọn fọ́rímù Ìbàdàn ọmọ àjòrò sùn. Ẹja ń sáré alẹ́ bàbá yín kì í mọ kì í yín bọ́n ti ń kí àwọn bàbá ẹ̀yìn gangan. Wọ́n kì í lọ́mọ olópin mọ́lé sọ̀bọ̀ lọ́yọ̀ kí ọmọ àríkèyàn gbọ̀ngàn. Òjò lẹ́rọ mi wẹ́lẹ̀ àrólú owó. Wọ́n kì í lára ògbòjò sọ̀bọ̀ lọ́yọ̀ ké ọmọ kémi òjò tó yá. Ẹ dákun ẹ mọ́ ṣe gbé bàbá yín fọ́ ìyá àgùntàn mi òjò tó ṣà. Mo ní ẹ dákun ẹ mọ́ fi mi ló ṣàlàwẹ̀ mọ́ ni bàbá yín kéèké yín wá dé ike àmúṣẹyọmí ní kéyìn gẹ́gẹ́. Égúndì mẹ́fà ló pín in lé kí ní ṣe tóbìnrin ò ṣáwó bàtà.